Àṣàkẹ́ ọlá ọlá èkúpọ̀ lọ́dọ̀ tèmi. Àjọ̀dún ọjọ́ bí rẹ̀ ló ti jẹ́ ọdún ayọ̀ lọ́sìn mọ́ ṣe. Ọdún ẹ̀ lóde mo wá bá ọ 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 ṣe. Ó bá dàmọ́dún ká tún ṣọdún ìdùnnú. Ọdún ẹ̀ lóde mo wá bá ọ ṣe. Olúbùnmi o, Àsìkẹ́ o, ọmọ Òòró Òrímì ìwọ ni mo wá bá dá sọ́dún ọkọ̀ oríire òní. Ojú ti rọ́ ojú tẹ̀sí òpèlèké orí tún ti ní ọ̀rọ̀ ọdún. Lẹ́kùrí ẹ̀yẹ ológójì wọn ò ní wá ọ̀sẹ̀ láàrin wa. Àsùnkẹ́ ayáde yínká o, ọdún ayọ̀ lọ́sìn wọn ṣe lágbára Ọlọ́run ọba. Olúwa bùnmi o, Juliana, mo yọ ọdẹ Àsùnkẹ́ ni mo wá kí gbogbo ọdún. Abílọ̀yàn ẹni re èèyàn yìí, àmọ́ bí ọjọ́, àmọ́lẹ́wà bí òṣùṣùn ẹ̀gbọ́n mi gbẹ̀mùgbẹ̀mù. Òlẹ̀wà lówó, oníyè lọ́lá ọmọ akin tí ń ṣiṣẹ́ akin. Àsùnkẹ́ mi o, ọmọ Olúwa ní Ṣọlá, àjímọ̀pọ̀ gbé omi gbé òwe nìní. Ọmọ Yẹmí Mẹ́ríánì ní ń pè ń fa. Àyájọ́ ọjọ́ bí rẹ̀ lò ní jẹ́ ìgbádùn ọdún kan ní ọ̀sẹ̀ wọn jẹ́. Olúbùnmi o, ọ̀pọ̀ àmóríbọ́, ọ̀pọ̀ ogun àjàyè, ńlẹ́ ọ̀pọ̀ àfọmọnìyàn ṣe. You are a warrior. Ẹni ayé rò kó ti tán fún àdáni wáyé tún ta jí péré bí ẹyẹ ológo. Àsùnkẹ́ rèé àdùn ló gbẹ̀yìn ọ̀rọ̀ mo bá ọ dá sọ́dún. Mo yọ adé o, Àsùnkẹ́ dákun máa ń dání gọ̀jọ́gọ̀jọ́. Ìwọ lọ́lọ́pẹ́ mo bá ọ fi gbà gbogbo bí bọ́bá dání wáyé. Tó tọ́lá rẹ̀ tó tọ́ ọba. Àsùnkẹ́ o, ìrìn àjò tó rin ọ̀pọ̀ lórí irú ẹ̀wọ̀n ò padà jí sílé ayé mọ́. Àìsàn tó ṣe ọ́ ti ṣe gbàgbé ìdè gbogbo wọn ti lọ. Àánú ńlá lórí gbà mo bá ọ dúpẹ́ fórí o. Orí rẹ̀ àjíkẹ́, orí rẹ̀ àjíkí, ìṣẹ̀dá rẹ̀ àjíkẹ́. Ọba tó ní ogun kí iye lágùnlà ní bá wọn dúpẹ́ fún. Ńlẹ́ ọ̀pọ̀ àfọmọnìyàn ṣe. Àdúpẹ́, àdúpẹ́, Ọlọ́run ò dójú tì ní. Àdúpẹ́, àdúpẹ́ o, Ọlọ́run ò dójú tì ní. Àsùnkẹ́ o, mo dá wá lónìí ọkọ̀ ló rán mi wá bí. Olú ọmọ gbogbo rèé ní tìlẹ̀ tòkó. Àkọ́bí lágbẹ̀dùn ló ní kí ọ bí wọ́n ti kẹ́ni re. Ó ní kí ọ bí ológun ẹ̀rù o. Ọkọ rẹ̀ ní kí ọ bí ọlọ́gbọ̀n ọba àbàjá. Ó ní kí ọmọ ti kọ́ba. Ọ̀yán lílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Àsùnkẹ́ mo mú kí àwọn bàbá rẹ̀ ọ̀yán yá ẹ nírẹ̀bẹ̀ kó mọ́ sàǹfàrà ẹ̀jẹ̀ lọ. Gbogbo ọmọ ọlọ́yàn pátápátá ẹ mọ́ fi wẹ̀ lọ. Orin mi amòfin Samson Adéyínká ló rán mi wá bí. Ó ní ń wá káyà òun ní gbèdégbèjọ́. Ǹlẹ́ Àsùnkẹ́ mọ̀
tóbi jẹ́gẹ́dẹ́ ńlé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ olúwa ní ṣọlá òní òkú ọdún lẹ́mọ̀ dàgọ́jọ́gọ́jọ́ bá ń délé bàbá mi aṣọ lé ní ránṣẹ́ sí toko. Mo ṣe fìdí aṣọ mi pèlè mọ́ lóṣè. Gbígbọ́ lòró gbọ́n tó ìdè jàgún lé. Òòró Òrímì dáná yàgùn ṣe bí ìwọ ní kó bẹ̀rẹ̀ fún lọ́wọ́ ọ̀ nífẹ̀ẹ́ lè ṣàṣe mọ́. Olúbùnmi Àsùnkẹ́ ńlẹ́dàkùn jájọ́dé gbàgede bí tán ti bímọ mọ́ lọ́mọ. Yèmí Mẹ́ríání ó yèyé rere tó bímọ re. Ọlọ́jà ra ọlọ́jà Yemọja mọ̀mọ́ ẹ̀kọ́ àfìdí balẹ̀ níbẹ̀ òun mo kórè àdé. Ọmọ onílẹ̀ àtẹ̀ ẹ́ jẹ́jẹ́ o àjòjì àtẹ̀ ẹ́ gírígírí. Abilọ́yàn ọmọ òwò gẹ̀rẹ́ ńlẹ́ abilóye ọmọ òwò gẹ̀rẹ́. Ọmọ òwò gẹ̀rẹ́gẹ̀rẹ́ títorí oró yèyé wá ńwá lókun ń bọ̀dẹ̀. Ọmọ bá ní mọ̀mọ́ mo kórè àdé mojúbà ọba. Ǹbá tógun lónìí èsà àpèjẹ àwòrò rẹ̀ àpẹ̀fà. Yẹ̀rọ ọlọ́yẹ̀ àpẹ̀lẹ́dógún. Ọmọ ládéládé àǹdè mi ò ní èyí wájú ọba. Adé mi ń bẹ ní rògbò bù mú. Adé mi ń bẹ ní rògbò bù ẹ̀. Adé mi ń bẹ ní rògbò bù fọ́jú. Ilé ọba ń bẹ ń gbélé mi á lọ. Adé mi ń bẹ lámọ́ba lẹ́sẹ̀ òkè. Adé mi ń bẹ níta lánìí omi gbé ń wáyà aláṣọ. Olúbùnmi o ọmọ olúwa ní ṣọlá òkú ọdún ó sì kú ìyèdùn ọ̀ọ́nì sọdún bànújẹ́ nílé ayé. Ọ̀rẹ́ mọ́ ń ṣe ìparí ó sì mọ́ká pírípírí lẹ́yìn ológójì. Àwòye ní pèrègùn ọmọ rẹ̀ lọ́dọ̀ omi ọ̀ọ́nì ṣàìsàn nílé ayé. Ọkọ ló rán mi wá bí àgùntàṣọ lòun ọba ọmọ eyín fúnjọ owó ọkùnrin àtàtà tó tó gbangba sùn lọ́yẹ. Amòfin Samson Adéyínká adérí rẹ̀ oníṣídàánù láyé. Adéyínká ọmọ Adéọjọ́ olú ọmọ rẹ̀ ní tìlé toko. Àpèsè ọba àgùn akọni níwájú adájọ́ àkọ́bí lágbẹ̀dì tó ní ìwà kí ọ. Olóko tó pọ̀ rẹpẹtẹ mo pàdé Yínká mo fi dà lálẹ́ kẹrẹ. Ọmọ arígbábù wo ńlá o ọmọ arígbábù wo fáyàbá. Ètùtù ọpọ́n mi dà afárá oyin mi dán wọn gbogbo náà pòkì ọkọ tó fẹ́ ọ láyà. Ọlọ́jọ́ bí òní eléyìí ò ní pín mọ́dún fún ọ láéláé. Orógbó ló ní ogbó gbogbo. Obì ló ní ọbí kú dànù òní báwọn kánjú kú nílé ayé o. Ẹ̀gbọ́n mi àtàtà tí ẹ́ di púpọ̀ lọ́dọ̀ mi. Èèyàn Àṣàkẹ́ ọ̀la pírílẹ̀ yẹ ológójì. Ìta gbangba là á fẹ́wé ajílẹ̀ kéèké ọ̀ọ́nì dùbúlẹ̀ sàn mọ́ ara rẹ̀ wọ́n lé kókókó ni. Ikú òní filé rẹ̀ sòde àìsàn ní filé rẹ̀ sọ̀dẹ̀dẹ̀. Ọ̀ọ́nì mọ̀ sáré ọmọ bó ti wù kọ́ ń pẹ́ nílé ayé tó. Ijó àjùmọ̀jò kò nídìí ijó wọ nìkan lójú àǹkó. Ìgbà rẹ̀ ti dùn yọ ọlọ́run oníjẹ́rìí ọ̀hún sẹ́kún. Ọ̀lẹ̀ wọn ṣe ìparí ó sì wọ́n ká. Olúbùnmi Àsùnkẹ́ o Juliana Olúbùnmi Àsùnkẹ́ o ní ṣubú dànù láéláé. Báyé fẹ́ báyé kọ̀ àkàlàmàgbò yóò lẹ́gbẹ̀rún ọdún dandan ni. Ọ̀ọ́nì ṣòfò láéláé ọ̀ọ́nì fòfò ọ̀ọ́nì ròfò ọ̀ọ́nì ṣòfò ọ̀ọ́nì mòfò. Àpamọ́wọ́ owó àtàjèrè ọjà. Ìta gbangba bá ilà abẹ́wẹ́ àjílẹ̀ kéèké ara rẹ̀ ó sì mọ́lẹ̀ kókó ni. Bó bá tún dá òun mọ́dún kí n rí ọwọ́ òbí ran ọ̀pọ̀ ọdún o. Tó bóyin bá ṣe tán padà sínú kókó ògì bá kàlàmàgbó bá ṣe tán padà sínú sàrẹ̀ tó kọ́lé sí. Yèmí Àsùnkẹ́ dákun jẹ́ mo fẹ́lẹ́ ìṣe lọ ká tún jọ ṣàmọ́dún. Ìchántì ní ìbálẹ̀ mi